Abolariwa Ruth Mayo wa rinke lọlọjọ ibi eni o po is plenty. OPP o popa. Ni ko si ron be. Ta lo so pe ko poke. OPP o popa. Koda OPD o po gan. Loni ojo 25 osu keji, iyen 25th February. Ti Mayo Warinke n sojo ibi, igboro ma sha proper. Koda o ma pepe. Abolarin wa Route omo lojo ibi ni bola ti ma te pepe faji yen gan. Ka wa ti e wa gbori wole finally. But before then, omo lojo ibi wole ka gbadura fun e. Iwe owe ori kesan ese kokanla wi pe nitori nipa se mi ni ojo re yo ma lesi ati odun yi re yo ma lesi. Abolarin ni wa Route Mayo wa rinke wa fowo pawo wa ferigi jobi wa dagba wa dogbo wa tara waju ko bi o jere ki won o jere ara re oro jade ase tele ben yori ami loruko Jesu omo lojo ibi o ya nile awon baba yin se beyin la gbe ri oga omo asoro omo ase wo ko mojule koko omo pese demi won ya labo bi won ba tete di o mese na je omo apon mo lete bi ekuru ewe omo duro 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 ni de ado omo alado makin omo agbale mo ogun sa omo bojo ba kan ri keni mo rin de baba yin porun ba rin dodo keni mo rin de agbe ri omo bo fun mi lohun gudugbe ma fun ole botoro afinju iwola funra wa je aki omo lojo ibile kan si aseyi samodun asamodun se mi igba odun odun kan ni ikini yi wa lati le ise Mr. Lecturer Media Productions MMP